ọ̀pọ̀ àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n máa ń sọ̀rọ̀ sí gbajúgbajà òṣèrékùnrin ní Ọdúnládé Adékọ́lá tọ́pọ̀ èèyàn túmọ̀ sí Sunday Dagboru tàbí Sàámú Alájọ lórí bí wọ́n ṣe ló pa gbajúgbajà òṣèré tíátà ní ọ̀gbẹ́ni Musiliu Ajíkanlẹ̀ ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Búfálò tó kópa takuntakun lórí fíìmù Múfú Olóòṣà Oko tó sọ Ọdúnládé Adékọ́lá di olókìkí lọ́dún díẹ̀ sẹ́yìn. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá yìí ni wọ́n ṣíwèé ìrántí kan Musiliu Ajíkanlẹ̀ ẹni tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn láti nǹkan bí ọdún 7 sẹ́yìn nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ ẹ̀ kiri lórí ẹ̀rọ ayélujára pé kí pásítọ̀ tó ń ran àwọn èèyàn lọ́wọ́ lásìkò yìí ni èèyàn pásítọ̀ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel kó dìde ìrànlọ́wọ́ fún ọkùnrin náà. Lọ́sẹ̀ tó kọjá yìí ni màá ní pásítọ̀ Àgbàlá Gabriel ó dìde ìrànlọ́wọ́ fún alàgbà Musiliu Ajíkanlẹ̀ tó sì wá bàbá náà lọ sí ilé ẹ̀ tó wà lágbègbè Òjé ìyẹn nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní báyìí pásítọ̀ Àgbàlá Gabriel ó ti bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ àti ìkówójọ fún Musiliu Ajíkanlẹ̀ láti jẹ́ kó dìde lórí àìkètì àìsàn ẹ̀. Ṣùgbọ́n lábẹ́ fídíò tí pásítọ̀ Àgbàlá Gabriel ṣe ibi tó ti ṣàfihàn Musiliu Ajíkanlẹ̀ tó ń sọ ipò tó wà ní làwọn èèyàn máa ti ń sọ̀rọ̀ sí Ọdúnládé Adékọ́lá. Wọ́n ní ọkùnrin náà ó pa Musiliu Ajíkanlẹ̀ tó kópa takuntakun nínú fíìmù tó sọdún lókìkí ìyẹn Múfú Olóòṣà Oko. Ó pa á tì bẹ́ẹ̀ ni kò béèrè àlàáfíà nígbà tí kò wúlò fún un mọ́. Wọ́n ní ìgbésí ayé táwọn tíátà máa ń gbé láì bìkítà fúnra wọn àfìgbà tí wọ́n bá kú tí wọ́n máa mú aṣọ tí wọ́n á máa ya fọ́tò kò ń ṣe tó bójúmu rárá. Bí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òṣèré tíátà bó ṣe ń sọ̀rọ̀ sí Ọdúnládé Adékọ́lá lábẹ́ ẹ̀rọ ayélujára Àgbàlá Gabriel lórí Facebook ni làwọn míì máa ń gbéjọ Ọdúnládé Adékọ́lá. Wọ́n ní ká má bu ọkùnrin náà, wọ́n ló ṣeé ṣe kó máa kàn sí Musiliu Ajíkanlẹ̀ lábẹ́lẹ̀ káwọn èèyàn máa mọ̀. Àwọn míì tiẹ̀ ní bùkátà òǹkálukú yàtọ̀. Wọ́n ní sàmọ́ ń tọ́dún ní Adékọ́lá náà ń bá fà á lábẹ́lẹ̀ ni àti pé lásìkò yìí kó ń kálukú dorí ara ẹ̀ mú ni ẹnìkan kò rí ẹnìkan bínú sí. Ní báyìí o èyí tó pọ̀ jù nínú àwọn tó sọ̀rọ̀ lábẹ́ ẹ̀rọ ayélujára pásítọ̀ Àgbàlá Gabriel náà iná ń sọ̀rọ̀ sọ́dúnládé Adékọ́lá o. Wọ́n ní ó pa ọkùnrin náà tì tí wọ́n sì ń yẹ̀yẹ́ lórí ẹ̀rọ ayélujára náà.